Python Friday wá tẹ̀síwájú. Lénìí a fẹ́ wo bá ṣe lè lo àwọn operators tá kọ́ ní Friday tó kọjá. A wá fẹ́ lò wọ́n, a fẹ́ ṣe àwọn simple calculation ní Python. Ẹ wo question tí mo kọ yìí la ṣì máa ṣe o. Write a Python program that takes two numbers as input from the user and performs the following operators: addition, subtraction, multiplication. Ṣùgbọ́n ká tó lè ṣe yẹn, mo kọ́kọ́ fẹ́ fún wa ní àwọn preambles, àwọn kéékèèké kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wò ó pé a fẹ́ ṣe area of a rectangle, àbí? So wọ́n ti fún wa ní length 10, wọ́n fún wa ní width 5. Báwo la ṣe lè calculate area of that rectangle? A máa kọ́kọ́ declare variable wa. Variable alákọ̀ọ́kọ́ òun la pè ní length, àbí? Kí n sọ pé 10. Ṣé rí nǹkan tí mò ń ṣe yìí? Ẹ mọ̀ pa ṣé ní ọ̀sẹ̀ tó kọjá, assignment nìyẹn. A máa assign value sí àwọn variables wa. So a assign 10 sí length. Tí n bá dẹ̀ tún sọ pé width wa 5 equal to assignment operator. Àwọn orúkọ yìí variable. Àwọn nọ́mbà tá fi sí yìí a assign wọn sí variable. So tí n bá fẹ́ calculate area of a rectangle, say mo pe answer mi ní area. Mo wá fẹ́ sọ pé iṣẹ́ tí mo fẹ́ kó ṣe ní length times, ẹ má gbàgbé times wa o, width. Ṣé rí pé iṣẹ́ mi nìyẹn, mo ti fún un. Tí n bá fẹ́ rí èsì, then la máa lo print. Tá bá dẹ̀ tí ń lo any function, a máa fi sínú bracket ni. Kí ni mo fẹ́ print? Variable tó store answer mi ni mo fẹ́ print. Ìyẹn dẹ̀ jẹ́ area, àbí? Ẹ rọra wo bí mo ṣe kọ́ bẹ́ẹ̀ yẹn. Length equals 10, width equals 5, area equals length times width, and then print. Kò print nǹkan tí answer wa bá wà ní area. Tá bá run ẹ̀ ńsìn, ẹ wo nǹkan tó fún wa 50. Àwa náà dẹ̀ mọ̀ pé 10 times 5, 50. Ṣùgbọ́n ṣé ẹ rí formula tí mo kọ yìí fún length tó jẹ́ 10, width tó jẹ́ 5 ni. Tó bá jẹ́ pé mo fẹ́ kọ program yẹn pé any length àbí any width ni kó ṣe tán láti máa calculate fún mi, kí la máa ṣe? Ẹ jẹ́ kí n tún ṣe báyìí. Àwa sọ pé length wa o, mi ní fún ní value kankan. Màá wá sọ pé àwọn nǹkan tí mo fẹ́ kó gbà lọ́wọ́ èèyàn jẹ́ kó jẹ́ float. Ìyẹn ni pé àwọn tó ní decimal number. A dẹ̀ mọ̀ pé length lè jẹ́ whole number, ó lè jẹ́ decimal number. So jẹ́ ká sọ pé float. Màá ṣí bracket. Kí ni mo fẹ́ kó ṣẹlẹ̀? Mo fẹ́ kẹ́ni yẹn fún Python ní value yẹn kó tó lọ fi ṣiṣẹ́. So màá tún lo function mi tá ń pè ní input. Input yẹn ni pé mi tí fún ẹ value yẹn ńsìn. Tá bá ti run program yẹn o, ìgbà yẹn ni kó béèrè fún value ẹ̀. Ẹ mọ̀ kí function mi, mo ti tẹ input, àfi kí n tún ṣe bracket. Mo lè wá fi síbẹ̀ pé ọ̀rọ̀ wo ni mo fẹ́ kó kọ jáde, kẹ́ni yẹn lè fi mọ nǹkan tí ó yẹ kóun fi sí. Torí mo fẹ́ kọ ọ̀rọ̀, òun ni mo ṣe lo quote yìí. Ẹ mọ̀ string nìyẹn. Mo wá fẹ́ sọ pé enter value for length. Ẹ rí ńsìn, enter value for length. Bóyá mo kàn á fi column sí pé tó bá ti kọ́ bẹ́ẹ̀ yẹn o, kó tún fi column sí, kẹ́ni yẹn lè mọ̀ pé ó ń béèrè nǹkan lọ́wọ́ mi. A ti ṣe títí length nìyẹn. Ẹ ro bá ṣe ń ṣe o. Tá bá tún fẹ́ ṣe títí width náà, màá tún sọ pé float náà nìyẹn náà. Mo ṣí bracket ni. Mo tún fẹ́ lò pé input ni, kí n tún tẹ input. Ìyẹn ni pé kó ready láti fi sí. Ìyẹn náà mo fẹ́ sọ pé enter value for width. Ṣé rí? Nǹkan tá bá fi sí quote bẹ́ẹ̀ yẹn, bá ṣe fẹ́ kó gbé jáde nìyẹn. Enter. Tó bá ti wá gba value lọ́wọ́ wa o, padà lọ ṣe calculation tá sọ lẹ́ẹ̀kan yẹn náà. Òun náà ni kó lọ ṣe. Ẹ ti rí báyìí ńsìn. Mo dẹ̀ fẹ́ rí èsì mi print area. Màá tún print náà ṣe lẹ́ẹ̀kan sí o, ká tún rí yàtọ̀. Ẹ wo bí mo ṣe ń sìn. Tí n bá wá run ẹ̀ báyìí, ẹ wo nǹkan tó gbé jáde. Enter value for length. So tí n bá tún wá sọ pé 23.5. Ẹ rí? Tí n bá tẹ enter, á tún béèrè ẹlẹ́ẹ̀kejì. Enter value for width. Kí n sọ pé 9.92. Tí n bá fi tẹ enter ńsìn, ó gbọ́dọ̀ fún mi ní èsì yẹn. Ṣé rí pé ó ti fún mi lésì? Ṣùgbọ́n èsì náà mi like bó ṣe kọ́. Mo fẹ́ kó sọ pé area equals 233.12.
tá bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn a lè wá sí ibi print wa pé kó o tó lọ print area o kó o kọ́kọ́ kọ nǹkan tí n bá fi sí quote yìí area equals ẹ̀rí ṣe rí pé mo sọ pé area equals kó fi sí quote ṣe ti rí bẹ́ẹ̀ yẹn area equals kó fi sí quote mo ti sọ pé kọ nǹkan tí mo fi sínú double quote yìí comma kó wá gbé answer jáde ẹ jẹ́ kí n fún ní nǹkan míì 2 ṣe rí pé kọ area equals 46.0 torí pé mo ti kọ pé area equals yìí sínú quote mo dẹ̀ sọ pé lẹ́yìn yẹn kó wá bá mi gbé èsì jáde ṣe ti rí sí pé program ilé yàtọ̀ sí tòkè tòkè yìí kàn máa ṣiṣẹ́ fún ẹyọ kan ni ṣùgbọ́n eléyìí ó máa ṣiṣẹ́ fún oríṣiríṣi length and breadth gbogbo ìgbà tá a bá ń ràn ẹ̀ ló máa béèrè pé value wo ni length wa value wo ni width wa ẹ jẹ́ ká wá padà sí ìbéèrè tá a ti bẹ̀rẹ̀ pé ká kọ Python program tó máa gba value méjì lọ́wọ́ wa tó dẹ̀ máa ṣe addition subtraction multiplication ẹ rí i pé ó súnmọ́ ìta àṣetọ́ value méjì mo lè sọ pé num1 àbí value méjì kí lè sọ pé nọ́mbà tí mo fẹ́ kó máa gbà lọ́wọ́ àwọn èèyàn ó lè gba float ó lè gba integer àti ṣe float lẹ́ẹ̀kan jẹ́ sọ pé integer whole number nìyẹn àbí so int kí ló kàn yan input torí pé mo fẹ́ gba nọ́mbà méjì màá tún ṣe màá ní pé enter number1 lẹ́rìí kí mo sọ pé kó enter nọ́mbà alákọ̀ọ́kọ́ ni mo sọ pé kó enter mo dẹ̀ fẹ́ kó bá mi fi column sí kó dẹ̀ fi ìyẹn máa wà nínú kíní mi kó dẹ̀ fi space sí sọ pé mo ti ṣe báyìí mo end quote mi wípé ó yá o enter number1 ó ti yé bẹ́ẹ̀ yẹn ẹlẹ́ẹ̀kejì náà num2 pé value ẹlẹ́ẹ̀kejì kí ẹ̀ náà jẹ́ integer then input enter number2 or second number like yẹn make more sense enter second number so máa yọ 2 kúrò bẹ́ẹ̀ ẹ jẹ́ kí ilé náà jẹ́ enter first number so á yé ẹni tó fẹ́ gbé wọlé ṣe rí bẹ́ẹ̀ yẹn tí n bá sọ pé num addition mo fẹ́ ṣe gbogbo ẹ̀pọ̀ ni o num addition is num1 plus num2 ṣe rí pé yẹn bí addition num kí la pè náà num subtraction ìkejì subtraction ìyẹn náà jẹ́ num1 minus num2 then num multiplication nǹkan tó a lè pè ní variable name tó wù wá num1 multiply by num2 ṣe rí bẹ́ẹ̀ yẹn tí bá fẹ́ rí àwọn èsì mi ìgbà ẹni máa gbé sínú print kí wọ́n á sọ pé ó yá addition ṣe rí pé addition ni mo ṣe yẹn addition mo fẹ́ kó sọ èsì ẹ̀ fún mi comma num addition ṣe rí then print subtraction kí yẹn náà jẹ́ num sub ẹlẹ́ẹ̀kẹta print multiplication num mult orúkọ àwọn variable mi nìyẹn ṣe rí báyìí sẹ́n tí bá ń ràn ẹ̀ sí ó máa fún mi ní èsì pé kí n kọ́kọ́ fi àwọn value alákọ̀ọ́kọ́ sí ṣe rí first value 20 second value 10 ẹ wá wò sí addition 30 subtraction 10 multiplication 200 so àwa náà lè gbìyànjú ibi tá a bá dé náà a tún máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀.